Lord Jesus. Unlimited God. All the heavens stand above the earth. You are exalted. Unlimited God. Exalted. You are exalted. You are exalted. You are exalted. Unlimited God. Unlimited You are God. exalted. You are exalted. Thank you, Lord. You are exalted. You are exalted. Unlimited God. Thank you, Lord. Thank you. Unlimited God. God bless you for that, Abolore. No one can see the end of the grace of God. No one can see the end of your life. See the end of your body. No one can see the end of your life. Hallelujah. God bless you. Thank you very much. No one can see the end of the glory of God. Kò sẹ́ni tí lè rí òpin ògo Ọlọ́run nínú ayé rẹ̀. Ṣé o? Bẹ́ẹ̀ ni. You are exalted, unlimited God. Oh, Jesus, you are exalted. You are exalted. God bless you, Baba Jide Olujimi. Thank you for joining me. Thomas Salamu, God bless you. Oh, Jesus, you are exalted. Unlimited God. Father, we thank you tonight. We bless your holy name. Father, we thank you for the opportunity to see the day 5 of our fasting and prayer. We give you all the glory. Lord, we give you all the honor. We give you all the adoration. We are grateful, Lord. Thank you for life. Olúwa dúpẹ́ fún ẹ̀mí. Nítorí pé ní tó bá wà láyé ló máa yìnyín Ọlọ́run. Olúwa gbé yín ga, Olúwa ṣe yín lọ́ba àwọn ọba. A dúpẹ́ pé ẹ kà wá yẹ láàrin àwọn alààyè ènìyàn lọ́jọ́ tòní. Olúwa ẹ wá gba ọpẹ́, Olúwa ẹ wá gba yín wá. Lord, accept our thanks. We are grateful. Lord, we have come again. Olúwa tún ti dé bí a ṣe ń dé. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì a tún ti wá bí a ṣe ń dé. Ọjọ́ mẹ́rìnlá ni ká fi bọ́ síta ká fi gba àdúrà níbẹ̀rẹ̀ ọdún tuntun yìí. Ẹni nítorí ọdún tẹ́ máa ṣe ohun tuntun dọ́bùdọ́bù fún wa, òun ni ọdún 2020. Ọlọ́run ẹ̀mí mímọ́ torí ẹ̀ la ṣe wà lórúkọ Jésù Olúwa ẹ wá bá wa rìnrìn àjò tálẹ̀ yìí. Ẹ̀mí mímọ́ ẹ wá gba gbogbo ògo. Aládé ewúrẹ́ ẹ wá jọba. Ẹ wá ṣe ara yín lógo nínú gbogbo ayé àwọn ọmọ yín tí wọ́n ń gbọ́ mi, tí wọ́n ń wò mí lórúkọ Jésù Olúwa ẹ ṣe ara yín lógo. Ẹ̀mí àwọn wòlíì ẹ dá wọn láre. Gbogbo ogun tó bá hùn kó tẹ̀lé wọn wọnú àdúrà yìí lórúkọ Jésù mo pàṣẹ kógun náà kó máa wọlẹ̀. I pray in the name of Jesus, whatsoever it is that you that has followed you into this prayer meeting tonight, by the powerful name of Jesus, I said you will not see those problems again. In the name of Jesus, you will not see it again, because tonight the Lord said he wants to restore us. It's our day, night of restoration. I want you to start thinking what restore back to you tonight. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní wo ohun tó fẹ́ fún ẹ. Ìkó lọ́wọ́ ló ti sọnù tó fẹ́ kó Before we continue, I want you to open your mouth yourself. I want you to say, Father, in the name of Jesus, I thank you for my life. Jesus, I thank you for my life. Holy Spirit, I thank you for my life. Open your mouth and pray. Heavenly Father, the King of glory, I thank you for my life. Jesus, I thank you for my life. Rose of Sharon, I thank you for my life. My beginning and my end, mo dúpẹ́ fún ẹ̀mí mi. Mo dúpẹ́ pé mo wà láyé, mo tún wà láyé mi. Ẹni alààyè èèyàn ló máa yìnyín. Olúwa ẹ ṣé. In Jesus' mighty name, we have prayed. And we are going to thank God once again for this program that the Lord has put in place to bless me and you.
Let us open our mouth and thank God for this program. Lord, I thank you for this program. I want you to pray. Say, Heavenly Father, in the name of Jesus, I thank you for this program that you have put in place to bless me, to restore me tonight, to restore everything that I have lost since the day I was born. Every good thing that I'm supposed to be enjoying by now that is not yet in my hand. Father, I thank you because tonight is my night. I am receiving it in the name of Jesus. Olúwa mo gbé yín ga, in Jesus' mighty name. Ẹ jẹ́ ká tún dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká ṣe lọ́ba àwọn ọba. I want you to say, Heavenly Father, in the name of Jesus, I thank you for my children. I thank you for my family. I thank you for my husband and wife. I thank you for my friends and well-wishers. Olúwa mo yóò jẹ́ kó kàn wọ́n àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run tí ọpẹ́ tọ́ sí, ọba tí ìyìn tọ́ sí, mo wá dúpẹ́ lọ́wọ́ yín ní àṣálẹ́ yìí. Ìpè lórí ọmọ mi, mo dúpẹ́ lórí ọkọ, lórí aya, mo dúpẹ́ lórí iṣẹ́, mo dúpẹ́ lórí àdáwọ́lé, mo dúpẹ́ lórí gbogbo ẹbí, ọ̀rẹ́, ará àti ojúlùmọ̀ mi. Olúwa mo dúpẹ́ pé gbogbo ẹni táburú máa kàn tó máa kàn mí, ẹ jẹ́ kó kàn. Olúwa mo dúpẹ́ lórí ìjọ ìràwọ̀ òwúrọ̀, mo dúpẹ́ lórí gbogbo àwọn tó ń jórúkọ mọ́ ìpè ìràwọ̀ òwúrọ̀ níbikíbi tán wà lórígun mẹ́rin àgbáyé. Lórí àwọn ọmọ yín tí wọ́n gbọ́ mi, Olúwa gba ọpẹ́, in Jesus' mighty name. We are going to pray again. You are going to open your mouth and say, Heavenly Father, you call the name of Jesus Christ 3 times. You say, Lord Jesus, have mercy on me tonight. Come and open the door of mercy of heaven for me. I want your mercy to come and go before me in this prayer. Ọlọ́run jẹ́ kí ọ̀run kó ṣí nítorí mi ní àṣálẹ́ yìí. Olúwa wá fàánú ṣílẹ̀kùn ayọ̀ fún mi, àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run àánú o. Ẹlẹ́ni tó bá pè yín lọ́lọ́run àánú, ẹ̀yin Ọlọ́run á ṣàánú fún. Olúwa mo pè yín Ọlọ́run àánú ní àṣálẹ́ yìí nínú bí n ṣe ń wọnú àdúrà lọ yìí. Olúwa jẹ́ kí àánú rẹ kó wá sọ̀rọ̀ fún mi. Olúwa jẹ́ kí àánú rẹ kó wá síwájú mi. Olúwa jẹ́ kí n ráàánú gbà nínú àdúrà yìí. Àánú ni kẹ́ fi dáhùn máa gbà ní àṣálẹ́ yìí. Lord, àánú ni kẹ́ fi dá gbogbo ẹ̀tọ́ mi padà fún mi. Àánú ni kẹ́ fi dá ìkólọ mi padà fún mi. Lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Jesus, thank you Títílọpẹ́ Adéwọlé. God bless you for joining. Now, a fẹ́ tún tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan sí. Olúwa, tá bá rí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, èyí tí kò ní jẹ́ kí n rí àánú gbà nínú àdúrà tí mo wá gbà ní àṣálẹ́ yìí, Olúwa wá dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù ni kẹ́ lò kẹ́ fi fa gbogbo ẹ̀ṣẹ̀ àti àìṣedédé mi ya ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù Olúwa wá nu gbogbo ẹ̀ṣẹ̀ àti àìṣedédé mi. Ó yá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kó gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Olúwa wá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo fojú dá, tí mo fara dá, èyí tí mo fọkàn dá, tí mo fẹnu dá, ẹ̀ṣẹ̀ nínú èrò, ẹ̀ṣẹ̀ nínú ìṣe mi, lórúkọ Jésù. Olúwa dáríjì mi. I want you to open your mouth, ask the Lord to have mercy. Say, Lord, whatever way I have sinned against you tonight, let the blood of Jesus come and wash away my sins. Let the blood of Jesus cleanse me, Lord. Let the blood of Jesus come and wash me. Make me holy and acceptable unto you tonight. In the mighty name of Jesus. In Jesus' mighty name. We are going to pray again. You are going to ask God for power as you are going into this prayer. That Lord, come and wear your power authority upon me. As I will speak tonight, whatsoever I bind, oh Lord, in the name of Jesus, heaven make it remain bind. Whatsoever I loose in the name of Jesus, Jehovah, let it remain loose in the name of Jesus. I want you to call the name of Jesus Christ 3 times and say, Heavenly Father, in the name of your Son Jesus Christ, descend, wear me your power, the power of authority tonight. I want you to open your mouth and pray. Father, in the name of Jesus. Father, in the mighty name of Jesus. Father, in the miraculous working name of Jesus. Heavenly Father, wear me your power. Power of the Holy Ghost tonight. Power of authority. Power that whatsoever I decree tonight, in the name of Jesus, heaven will open for me. Whatsoever I bind shall remain bind. Whatsoever I lose shall remain loose. According to your authority, in the name of Jesus. In Jesus' mighty name. Amen and amen. I welcome all of you again, once again. Happy New Year to you, Sister Sherry Jatso, Sister Iyabo Adekombi, Títílọpẹ́ Adéwọlé. God bless you. Tómítọ́pẹ́ Alamu. God bless you. Babajide Olujimi. I welcome you. Happy New Year again, because this is our year of double portion of blessing. Hallelujah. Glory be to God. Where am I going to take our prayer point from this night? The first place I want us to look at is the book of Joel. And that is the book of 2.
If you don't have your Bible, don't worry. I'll read it out. Joel chapter 2. Because tonight is about you taking back all that you have lost since you were born. Tonight the Lord said He's going to restore it to you. If you believe, the Bible says you will see the glory of God. Tẹ́ bá ti ní ìgbàgbọ́ Olúwa ní àṣálẹ́ yìí, mo fẹ́ kó lanu ẹ kó sọ fún Ọlọ́run ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ti sọ wípé ẹ̀yin Olúwa yóò dá gbogbo ìkólọ mi padà. Ọlọ́run, kí ni ayé ti gbà lọ́wọ́ mi, kí ni èṣù ti gbà lọ́wọ́ mi, ní àṣálẹ́ lórúkọ Jésù Olúwa máa dá padà fún mi. Ó yá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kó sáré gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ òdodo Jésù, Ọlọ́run tó ṣe lérí àti májẹ̀mú pé òun yóò dá ìkólọ wa padà ní àṣálẹ́ yìí. Bàbá mi àrà, mo mà ti dé lórúkọ Jésù. Ọlọ́run àrà, gbogbo ìkólọ gbà lọ́wọ́ mi, gbogbo ìkólọ tí èṣù àti ẹ̀ṣẹ̀ ti gbà lọ́wọ́ mi látijọ́ tí mo ti délé ayé, èyí tó yẹ kí n máa lò lọ́wọ́lọ́wọ́ tí mi ò tí ì rí lò, ní àṣálẹ́ lórúkọ Jésù, ẹ̀mí àwọn wòlíì ó yẹ ẹ dá padà fún mi, ẹ̀mí mímọ́ ó yẹ ẹ dá padà fún mi. Wọ́n náà máa gbàdúrà yẹn. Rekaba sheke mama, oreba skindaraba sheke mama. Joel chapter 2 ni mo sọ pé à ń lọ. Mo fẹ́ ká wo verse 23 to 27. Màá sáré kà á wá fi gbàdúrà. Lórúkọ Jésù, àdúrà wa yóò jẹ́ tẹ̀wọ́gbà ní àṣálẹ́ yìí. Ojú òde ní tì yín. Ó ní, be glad, people of Zion. Rejoice in the Lord God, for He has given you the autumn rains, because He is faithful. Hey, Jehovah. Because our God is faithful. Hallelujah. He said He has given us the autumn rain because He is a faithful God. Glory be to God. And he read further, verse 22. Say, do not be afraid. Do not be afraid, you wild animals, for the pasture in the wilderness are becoming green for you. The trees are bearing their fruit for you. In this year 2020, so shall it be for you. The fig tree and the vine yield their riches for you and me in the name of Jesus. Verse 20, say, be glad, people of Zion. Rejoice in the Lord your God. Rejoice in the Lord your God. Be glad, you children of the Most High God. You servants of the Most High God. The word of God say, rejoice. Rejoice, be glad, you people of God. Rejoice in the Lord your God, for He has given you the autumn rains, because He is faithful. He sends you abundant showers, both in autumn and in spring, and before the threshing floor will be, your threshing floor will be filled with grain, and the vats will overflow with new wine. Ní ọdún 2020 yìí ni o, kò ní di ọ̀la, kò ní di ọjọ́ míì lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ó ní the great locust and the young locust, the other locust and the locust swarm, my great army that I sent among you in this year 2020, you will have plenty to eat. You and your family, your children, anybody that has name in your life, as far as they are a blessing to your life, hear the word of the Lord. This is what God Almighty said. He said, you will have plenty in this year. You will eat and you will be full. It doesn't matter what your enemy think. What matters is what the word of God is saying concerning you, and the faith you are using to receive it this hour in the name of Jesus. The Bible made us to understand. It says you will have plenty to eat until you are full, and you will praise the name of the Lord your God. You will have you will have workers for you. People will work for you. Never again will you, the children of the Most High God, will you be ashamed in the name of Jesus. Verse 27, the last verse. He said, then you will know that I am in Israel. You will know that I am in your life. You will know that I am in your family. You will know that I am involved in the history of your life. You will know that I know you more than even yourself. You will know that even before you were born, I know I am your God. Then you will know that I am in your life, that I am the Lord your God, and that there is no other. Never again will my people be ashamed. Gbọ́rọ̀ Ọlọ́run yẹn o, Olúwa ní ipò ojú kì yóò tiẹ̀. Mo fẹ́ ká gbé láti bẹ̀ yẹn. Wà wá sọ fún Ọlọ́run ní ẹ̀mẹ́ta, wá pe orúkọ Jésù. Wà ní Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Ní àṣálẹ́ yìí, dandan ni ojú kì yóò tì mí ní ọdún 2020 nítorí ọ̀rọ̀ yín ló sọ bẹ́ẹ̀. Ẹ̀rí ọlọ́lá ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run májẹ̀mú ló sọ bẹ́ẹ̀. Nítorí pé ẹ ti sọ lórúkọ
mà gbọdọ̀ tì mí. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ òdodo Jésù. Ẹni èmi yóò mọ̀ pé nítòótọ́ lẹ́yìn Ọlọ́run wà pẹ̀lú mi nínú ọdún 2020. Olúwa mo mà dúpẹ́ nítorí ọ̀rọ̀ yín. Olúwa mo wá pa á láṣẹ ní wákàtí yìí nípe nípa tèmi àti ìdílé mi, nípa tèmi àti gbogbo ohun tó ń jẹ́ orúkọ mọ́ mi, ní orúkọ Jésù ojú kì yóò tì mí. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ojú kì yóò tì wá. Lórúkọ ojú kì yóò tì ọkọ mi, ojú kì yóò tì aya mi, ojú kì yóò tì àwọn ọmọ mi. Ní orúkọ Jésù ìwọ náà máa gbàdúrà yẹn. Ní orúkọ ní ojú kì yóò tì ẹ́. Ó ní wàá mọ̀ ìpè nítòótọ́ òun Ọlọ́run wà pẹ̀lú ẹ nínú ọdún yìí. Bẹ́ẹ̀ ni Jehovah, àníṣẹ́ ní àṣálẹ̀ yìí ohun tí mo sọ pé a fẹ́ gbàdúrà nípa ẹ̀ òun ni ìkólọ wa, gbogbo ìkólọ tó ayé ti gbà lọ lọ́wọ́ wa, gbogbo ìkólọ tí èṣù ẹ̀ṣẹ̀ ti gbà lọ, Olúwa náà fẹ́ dá padà fún wa. Wàá wá pe Ọlọ́run tí ń dá ìkólọ padà, Ọlọ́run tó dá ìkólọ Jóòbù padà. Sọ pé kó wá ẹ rí níbikíbi tó bá wà ní àṣálẹ́ yìí. Sọ pé Ọlọ́run tó wá dá ìkólọ Jóòbù padà, wá mi rí níbikíbi tí mo wà ní àṣálẹ́ yìí. Fọwọ́ agbára ẹ wá mi rí. Ọwọ́ agbára tó fi wá àkérí nínú omi, Olúwa nà sínú ayé mi. Olúwa fi wá mi rí nítorí mo ti dé ní wákàtí yìí. Olúwa fi bá mi pàdé. Ó yá àwọ̀ náà lanu ẹ̀ kó sọ di àdúrà pé orúkọ Jésù ní ẹ̀mẹ́ta. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, èmi náà máa tún ti dé. Èmi ìyá àjọ ìyàwó òwúrọ̀, èmi àyànfẹ́ tí wọ́n Ọlọ́run yàn tó ṣe lógo àìtí kò ní dìbàjẹ́ láéláé. Ọlọ́run ti dé o, ọwọ́ agbára tó wà kéré ni mo bẹ̀bẹ̀ fún lórúkọ Jésù. Olúwa fi wá mi rí ní àṣálẹ́ yìí. Ẹ̀mí mímọ́ fi ọwọ́ yẹn wá mi rí. Olúwa fi wá àwọn ọmọ mi rí. Olúwa fi wá ìpè mi rí. Olúwa fi wá iṣẹ́ ìránṣẹ́ mi rí. Máa sọ fọ́lọ́run gbogbo ohun tó bá fẹ́ kí Ọlọ́run wá kó ṣe àwárí ẹ̀ ní wákàtí nínú ayé ẹ̀. Máa sọ fọ́lọ́run pé k'Olúwa kó máa wárí. Ọwọ́ Ọlọ́run kó máa bẹ́ẹ̀ wárí. Jésù Olúwa wa. Wá wá pe áńgẹ́lì Ọlọ́run èyí tó ń jíṣẹ́ ayọ̀. Angel Gabriel ní áńgẹ́lì oníjẹ ayọ̀. Bíbélì jẹ́ kó yé wa wípé òun náà la rán níṣẹ́ sí bàbá ńlá wa Màríà Múndíá ní ìjọ́ kìíní àná. Wà wá pe Angel Gabriel yẹn ní ẹ̀mẹ́ta nítorí Bíbélì sọ pé ìránṣẹ́ ni wọ́n jẹ́ fún wa. Wà wá sọ pé Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, wò èmi ọmọ rẹ mo tún ti dé o. Ẹ̀mí mímọ́ o, ó yá mo rán ẹ níṣẹ́. Áńgẹ́lì Ọlọ́run Angel Gabriel lọ sórígun mẹ́rin àgbáyé ní gbogbo ibi tí ẹ̀tọ́ èmi lágbájá ọmọ lágbájá bá wà. Ó yá lọ gbà wọ́n wá fún mi. Gbogbo ẹ̀tọ́ tó yẹ kí n máa lò lọ́wọ́lọ́wọ́, tó yẹ kí n máa fi ṣe bí ọba, èyí tó yẹ kí n máa fi ṣe bí ọba nínú ìdílé ọkọ mi ni, èyí tó máa kí n máa ṣe bí ọba níbi tí mo ti ń ṣiṣẹ́, níbi òkòwò mi, àní nídìílé ìyá mi àti nídìílé bàbá, láàrin àwọn tó ń bí mi sí, àní èyí tó yẹ kí n máa fi jọba. Ògo yẹ kí n máa lò, ògo tó lórí nídìílé ìyá mi, hàn lórí nídìílé bàbá, èyí tí wọ́n tiẹ̀ tí rírí nídìílé ọkọ mi tó jẹ́ ògo dáadáa. Èmi lágbájá ọmọ lágbájá mo fẹ́ kó porúkọ Jésù ní ẹ̀mẹ́ta kó bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run. Áńgẹ́lì Ọlọ́run o, Angel Gabriel ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, mo ti dé bí mo ṣe ń dé lẹ́ẹ̀kan sísẹ́. Àní mo rán níṣẹ́ áńgẹ́lì ìránṣẹ́ mi Angel Gabriel, èyí tẹ̀yìn Ọlọ́run rán níjọ́ kìíní àná, èyí tó mú ìròyìn ayọ̀ wá fún ìyá ńlá wa Màríà Múndíá. Ó yá o, òun ni mo pè kó sọ̀kalẹ̀ báyìí nítorí pé mo mọ̀ wípé nítòótọ́ ni áńgẹ́lì yìí ń bẹ. Mo dẹ̀ mọ̀ pé nítòótọ́ ló máa ń ṣe ìròyìn ayọ̀. Ìdí yẹn lèmi náà fi pè ní wákàtí nítorí ọ̀rọ̀ yín ló sọ wípé ìránṣẹ́ ni áńgẹ́lì yìí jẹ́ fún mi. Tó bá rí bẹ́ẹ̀ ní wákàtí, ó yá lọ sí orígun mẹ́rin àgbáyé ní orúkọ Jésù. Níbi tí oore tèmi lágbájá ọmọ lágbájá bá wà, ó yá ìwọ náà máa sọ fún Ọlọ́run. Oore àwọn ọmọ ẹ̀ ń kọ́, tọkọ ẹ̀ ń kọ́, tìyàwó ẹ̀ ń kọ́, tìṣẹ́ ẹ̀ ń kọ́, ògo ẹ̀ ń kọ́. Sọ fún Ọlọ́run. Ó yá lórúkọ Jésù ní àṣálẹ́ yìí ni ẹ̀mí mímọ́ o, ẹ̀ní sọ̀rọ̀ kẹ́lẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́ nítorí ẹ̀yin lẹ dá májẹ̀mú. Ẹni ní àṣálẹ́ yìí ẹlẹ́nikẹ́ni tó bá ní ìgbàgbọ́ ẹni yóò rí ògo ẹ̀yin Ọlọ́run. Ẹni dandan ni ní àṣálẹ́ yìí gangan lórúkọ Jésù. Angel Gabriel o, fún mi, lọ sí àríwá fún mi, lọ sí ìlà oòrùn fún mi, lọ sí ìwọ̀ oòrùn fún mi, lọ sórígun mẹ́rin àgbáyé ní kíákíá báyìí. Ó yá máa lọ sínú gbogbo kámpù àwọn alágbára ìdílé bàbá, àwọn alágbára ìdílé ìyá, èyí ti ìdílé ọkọ, tààrin ọ̀rẹ́, àwọn alágbára alábàágbé, àwọn alágbára alágbàárìn, alábàásọ ní orúkọ Jésù. Tí wọ́n di ògo mi mú, tí wọ́n di ẹ̀tọ́ mi mú. Ọwọ́ Ọlọ́run o, áńgẹ́lì Ọlọ́run, ó yá gbà fún mi. Ìwọ náà máa gbà fún mi lórúkọ Jésù. Ó yá máa gbà fún mi.
ó yá máa gbà fún mi áńgẹ́lì ọlọ́run ó yá gbà fún mi ó yá máa sọ fún ọlọ́run bẹ́ẹ̀ Lord restore me tonight rẹ kàkàkà bá ṣèké màmá ọlọ́run dá gbogbo ẹ̀tọ́ mi padà fún mi ní àṣálẹ́ yìí ó ní ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí Jehovah ẹ tún lè ṣe o bàbá jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí ọlọ́run bí ẹ ti ṣe lọ́jọ́ ọjọ́ sí bí ẹ ti gbà wọ́n Jehovah mo ní ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí tó bá mú orin yẹn mo fẹ́ kó lanu ẹ kíwọ náà kọ́ ìpè ọlọ́run ẹ̀mí àwọn wòlíì nítorí àyípadà rẹ ni mo fi tẹ̀ wá ní àṣálẹ́ yìí nítorí lè ṣe jù bẹ́ẹ̀ lọ ni ó ti ṣe fún àwọn òṣùwájú nígbà tí ayé rò pò ti tán fún Jóòbù ṣe bí ẹ̀yin ọlọ́run òun lè sọ pé ẹ dé bíbélì jẹ́ kó yé wa wípé ẹ dá gbogbo ìkólọ Jóòbù padà èmi náà ti dé ní àṣálẹ́ yìí ọlọ́run nítorí pé mo mọ̀ pé ẹ ò yí padà ó ní àìyípadà rẹ kàkà bá ṣe pé màmá àìyípadà ọlọ́run nítorí àìyípadà rẹ ni mo wá ń ké pè rẹ kàkà bá ṣe pé màmá ore baskin darabaraka sheki mama reka baskin darabaraka sheki mama àyípadà àyípadà ọlọ́run nítorí àyípadà rẹ ni mo fi ń ké ọlọ́run tí kì í yípadà ni mo mà ní kó o pè ní àṣálẹ́ yìí call the Lord that changeth not ọlọ́run tí kì í yí padà ni mo pè yín nítorí àìyípadà yín lórí ọ̀rọ̀ ayé mi ẹ̀dá má jẹ̀mẹ́ you say tonight you are going to restore me you say the lost glory that the locusts and the cankerworm have eaten that you Almighty God are back to me tonight so therefore I align myself with your word olúwa o mo bá ara mi pàdé pẹ̀lú ọ̀rọ̀ rẹ I align myself with your mo gbá ara mi tọ̀ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ mo ní kí ọ̀rọ̀ náà kó ṣẹ mọ́ mi lára ní wákàtí ọ̀rọ̀ rẹ̀ tó ń gbénu múdíá tó ń dọ́là ni èyí tó ń gbénu adélébọ̀ tó ń ṣe ògo ọ̀rọ̀ wọn ọlọ́run alààyè ló sọ bẹ́ẹ̀ ó ní máa gbọ́ ìgénu òòrè kàkà bá ṣèké màmá ẹ jẹ́ kí n sáré padà lọ síwèé Joel yẹn that same Joel chapter 2 kàkà bá ṣèké màmá láti verse 25 ni mo ti máa kà lọ́tẹ̀ yìí ó ní I will repay you for the years the locusts have eaten. Wà wá sọ fún ọlọ́run ní ẹ̀ẹ̀méje wà ní ẹ̀jẹ̀ Jésù o bíbélì ní ẹ̀jẹ̀ Jésù ló máa ń poró iná ẹ̀jẹ̀ Jésù ló máa ń poró gbogbo ibi kò sí ogun tó lè dúró nígbà tí ẹ̀jẹ̀ Jésù bá ń sọ̀rọ̀ lọ́wọ́ wà wá pe ẹ̀jẹ̀ yẹn ní ẹ̀ẹ̀méje wà ní ẹ̀jẹ̀ Jésù sọ̀kalẹ̀ léèmí lágbájá ọmọ lágbájá lórí tá bá rò nǹkan tó ń bá mi sùn tó ń bá mi jí tó ní mi ò ní rí ẹ̀tọ́ mi gbà padà tó ní ìkólọ mi ò ní jẹ́ tèmi tọmọtọmọ tó ní ìkólọ mi ò ní jẹ́ tọkọ mi tọkọtọkọ tó ní ìkólọ ìpè mi ò ní padà ní wákàtí lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù máa bá mi parẹ́ 1 2 3 go ní orúkọ Jésù ẹ̀jẹ̀ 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 Jésù Kristi ti Násárẹ́tì ó yá sọ̀kalẹ̀ dálé mi lórí èmi ìyá àjọ ìràwọ̀ òwúrọ̀ ni dálé mi lórí máa yà mí sí mímọ́ gbogbo nǹkan tó wà nínú ayé mi èyí tó ń bá mi sùn tó ń bá mi jí èèyàn ló fi síbẹ̀ ni oṣó ló fi síbẹ̀ ni àjẹ́ ló fi síbẹ̀ ni ẹlẹ́bọ lóògùn ni láàfáà ni àwọn ẹlẹ́bọ lóògùn ni àwọn alásàsí ayé ni àwọn aláràn sí ayé àwọn ọlọ́run sínú ayé mi ní àṣálẹ́ yìí gangan ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ ẹ̀jẹ̀ iyebíye èyí tó ṣàn sílẹ̀ ní Calvary ẹ̀jẹ̀ tí ó ṣẹ̀ èyí tá a dà sílẹ̀ nítorí ti tèmi nígbà tí mo bá wá ní irú àṣálẹ́ ọjọ́ báyìí because of me the blood that was shed the blood of Jesus the one that was shed because of me in order that at a time like this when I come unto the Lord when I bring my flesh under subjection and I pray for the Spirit of God in me to come and rule the affairs of my life and go into the four corners of the earth and take from me everything that belongs to me. Tonight, that is why this blood was shed. Ẹ má gbàgbé. Ó ní ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ. Kó wá tú wá sílẹ̀ o.
ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary kó wá tú wa sílẹ̀ tọmọtọkọ. Wọ́n náà jẹ́ kọrin yẹn pé ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ. Mo sọ kankan níjẹta, mo ní ẹ̀jẹ̀ máa ń sọ̀rọ̀. Mo ní tẹ́jọ́ bá ń sọ̀rọ̀ ni ẹ̀jẹ̀ kéèyàn ò ní sọ̀rọ̀ láti inú ilẹ̀ against Abel, nítorí pé ẹ̀jẹ̀ máa ń sọ̀rọ̀ ni. Ẹ̀jẹ̀ Jésù ń sọ̀rọ̀, ó ń ṣe iyebíye. Mo láàlá kan níjọ́ kan, mo ṣe ìṣòro pẹ̀lú èèyàn kan torí Olúwa máa ń lò mí fáwọn èèyàn láti ṣe ìṣòro, a máa ṣe deliverance. Àṣejọ́ mẹ́ta, ẹjọ́ kẹta báyìí ni mo bá sùn. Ní àwọn pípín mi ò mọ bí tí ogun Hitler yìí ti dé. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lé mi. Wọ́n pọ̀ débi pé mi ò lè ka iye ẹsẹ̀ wọn. Mo ní wo lóhun kí leléyìí. Ni mo bá gbójú sókè, mo kọ́kọ́ ń ṣe Holy Ghost fire. Holy Ghost fire, Holy Ghost fire, mo rí pé kò ràn wọ́n. Àmúnúlúwa, kí ni kí n ṣe? Bí mo ṣe gbójú sókè báyìí, mo dẹ̀ rí àmì yẹn, ó dẹ̀ làgàrà ní ọ̀run. Ó jẹ́ àmì ẹ̀jẹ̀. Ó ní sọ pé ẹ̀jẹ̀ Jésù níwájú ọba tí mo máa jíìn fún ní ọjọ́ ìkẹyìn. Bí mo ṣe sọ pé ẹ̀jẹ̀ Jésù Kristi, sórí àwọn tó ti ń lé mi yẹn, tí wọ́n ń ṣe kìtàkìtà, tọ́nà wọn alágbára, gbogbo wọn májẹ̀mú ni wọ́n ṣubú ni wọ́n kú. That tells you that there is power in the blood of Jesus. There is power, power, wonder-working power in the blood of the Lamb. There is power, power, wonder-working power in the precious blood of the Lamb. There is power in the blood of Jesus. Wàá tún pé ẹ̀jẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí mọ́mì. Wo tá a bá rí ogun kan tó lé ẹ débi ìpàdé àdúrà yìí. If there's any power, if there's any problem, if there's any battle that has followed you to this place of prayer tonight, they have made mistake. Because tonight, you are the wrong candidate for them to follow. Rekaba sheke mama. Ìpè ni, Olúwa ló sọ bẹ́ẹ̀ fún mi ní àṣálẹ́ yìí pé kò sí ẹni tó máa jálábàápín nínú àdúrà yìí tí kò ní testimony nígbà tá a bá máa ṣe 14 days. Àfi tó nítọ̀hún ò bá fẹ́ dúpẹ́. Olúwa nítorí orí ọ̀fẹ́ máa wà fún wa láti dúpẹ́ nígbà tá a bá ń ṣe 14 ní on the 24th lágbára Ọlọ́run ló máa jẹ́. Ẹ jẹ́ ká tún sọ fún Ọlọ́run, ó máa tún pé ẹ̀jẹ̀ yẹn ní ẹ̀ẹ̀méje. Wà á ní sọ̀kalẹ̀ lé mi lórí ibikíbi tó bá wà ó jẹ́ dìde. Mi ò fẹ́ dìde nítorí kámẹ́rà ní ìjókòó gbàdúrà àwọn tó mọ̀ mí nítorí tó ogun dẹ̀ àdúrà dẹ̀ mọ́mì àdúrà ń gbà dáàdì àdúrà ń gbà. God answers prayers. People who know me know that I don't sit down when I'm praying. It's because of the camera. That's why I'm sitting down. So I want you to call the blood of Jesus 7 times. Say descend. Blood of Jesus that was shed on the cross for me. The blood that have no sin. The blood that have no that has never sinned before. The blood that reconciles me back to God. Descend upon me tonight. If there's anything in my life that have been sleeping and waking with me that will not allow me to be restored tonight, that will not allow me to recover everything that I have lost since I was born, since I grown up, blood of Jesus, remove Jesus. Call the name of Jesus 3 times and pray that prayer. Father, in the name of Jesus. Father, in the mighty name of Jesus. The Kings, the Lord of Lords, blood of Jesus, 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 blood of Jesus Christ of Nazareth, descend upon me in the name of Jesus. If there's any power that is sleeping with me, any evil power that is in my life, any demonic that is affecting my life, affecting my glory, affecting my destiny, my children's glory, that will not allow me tonight to receive my blessing from the four corners of the earth, that will not allow me to receive tonight what I have lost in many years. Let your blood wash it away, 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 wash it away. The blood of Jesus is powerful. Amen. In Jesus' mighty name we have prayed. Amen. Oh, and he read further. He says, only the great locust and the young locust, the other locust and the locust swarm, my great army that I will send among you, you will have plenty to eat. Listen.
army of God we are talking about. You know when the Queen of England declares something, you know how fast his army will run. Talk less the Almighty God army. Tonight you want to dispatch them because you are a child of authority. Mama. Ọ̀rọ̀ ló ń jẹ́ kó yé wa wípé ó jẹ́ kó yé wa wípé òun fún wa ní agbára. Ó ní òun fún wa ní agbára láti tẹ̀ mọ́lẹ̀. Ó ní òun fún wa lágbára láti gbà. Òun fún wa lágbára láti béèrè. Òun fún wa lágbára láti ṣẹ́gun. The power is already in you. Open your mouth tonight. Wàá pe ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀méje. Wàá wá sọ fún Ọlọ́run. Ẹ̀yin ajagun ọ̀run. The army of God from heaven. I dispatch you to the four corners of the earth. Go into the warehouse. The warehouse of the demonic powers in my father's and mother's house. Visit the warehouse of the demonic powers in my husband and wife's house. Visit the demonic houses of the demon on assignment against me among friends and family. Anywhere I mingle with the word. In my place of work, Jehovah. For army of God. Go in there. Go and recover for me. I didn't say it, the word of God said. Only àwọn àmì mi tí mo máa rán ló máa jẹ́ kẹ́ jàjẹ́ ṣẹ́kù. Ó ní ẹ jàjẹ́ yó ní 2020. Wọ́n náà tún sọ fún Ọlọ́run jẹ́ ká tún gbà ní Yorùbá. Wà ní Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Àwọn ológun ọ̀run ó yẹ orúkọ Jésù. Ẹ lọ sí gbogbo ibi tí mo ti parapọ̀ méèyàn lórí ilẹ̀ alààyè látijọ́ tí mo ti délé ayé. Níbikíbi tí wọ́n ti gba ẹ̀tọ́ lọ́wọ́ mi. Ọ̀rẹ́ ni mo yàn ni, ọkọ ni mo fẹ́ ni, àbúrò ni, ẹnikẹ́ni tí mo ti bá pàdé lórí ilẹ̀ alààyè. Tẹ́tọ́ mi wà lọ́wọ́ ẹ̀. Níbikíbi tó bá wà báyìí, mo rán àwọn ajagun ọ̀run síbẹ̀. Ó yẹ lọ gbẹ̀tọ́ mi wá. Ó yá máa sọ fún Ọlọ́run pé lọ gbà wá. Ó yá lọ gbẹ̀tọ́ mi wá fún mi. Ẹ lọ sí gúúsù ẹ gbà wá. Ẹ lọ sárùwá ẹ gbà wá. Ẹ lọ sórígun mẹ́rin àgbáyé. Ó yá lọ gbà wá fún mi. Ẹ̀tọ́ mi sẹ́, àní tó jẹ́ ti tèmi lọ́wọ́ yín. Ẹ bá release lórúkọ Jésù. Àyè máa fàṣẹlẹ̀ fún wọn o. Nítorí ẹlòmíì máa sick, àwọn kan máa sick. Tẹ́ pé wọ́n á pè yín. Wọ́n bá ti ya pè yín sọ fún wọn pé wò ẹ̀tọ́ mi wà lọ́wọ́ ẹ ní lọ dá padà. Rekaba sheke mama. Oreba skin darabaraka sheke mama. Rekaba skin darabaraka sheke mama. Àyè máa fi àṣẹlẹ̀. Tá bá gbàdúrà yẹn tó máa fi àṣẹlẹ̀. Tá bá rẹ́nikẹ́ni, tá bí nínú obìnrin àbí tá fẹ́ bẹ́gbẹ́ bí ẹ̀. Tó bá dúró ní àṣálẹ́ tó sọ pé ẹ̀tọ́ tiẹ̀ tó wà lọ́hùn wọn ò ní release ẹ̀. Níbikíbi tó bá wà kò ní nísinmi. Tó bá gbàbọ̀dẹ̀ fún, tó bá mu omi á gbàbọ̀dẹ̀ lára ẹ̀. Ní orúkọ Jésù táfẹ́gùn bá fẹ́ sí atẹ́gùn yẹn á gbàbọ̀dẹ̀. Nítorí pé kí ni dandan ni kó release ẹ̀tọ́ èmi àti ẹ̀. Rekaba sheke mama. Yes, tonight kò ní dọ̀la. Ọlọ́run náà ó ní Lord answer. Ọba David ní Lord answer me speedily. Olúwa dá mi lóhùn ní kíákíá. Ìwọ náà tètè sọ fún Ọlọ́run ipe Ọlọ́run àní mo mí ní ẹ̀ lálẹ́ yìí. Normally màá ti máa sọ pé ká máa ṣe àwọn ìran nísìn, but mo fẹ́ Ọlọ́run. Olúwa wá dá mi lóhùn ní kọ́mọ́nkíá. Mo fẹ́ kó sọ ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wà ní Lord Jesus, come and answer me speedily tonight. Lord, enough is enough. This is year 2020 January. They must not feel those who have my goodness and my property in their possession, they cannot travel 2020 with me. Except they release it. If they don't release it, they will die. They will not finish January. In the name of Jesus, I want you to open your mouth and pray that prayer. Rekaba sheke mama. Ọlọ́run ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù. Wọ́n mú ẹ̀kọ́ porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta. Wà ní ó yẹ sọ̀kalẹ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Gbogbo ẹnikẹ́ni tó mú ẹ̀tọ́ mi dánú níbikíbi tó bá wà ní wákàtí. Ó yá ogun ọ̀run kó gbà lọ́wọ́ ẹ̀. Iná kó gbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó gbà lọ́wọ́ ẹ̀. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Iná Ọlọ́run o, iná Ọlọ́run o, iná Ọlọ́run sọ̀kalẹ̀. Holy Ghost fire. Ó yẹ máa lọ báyìí lórúkọ Jésù. Ẹnikẹ́ni tó mú ẹ̀tọ́ mi dání, ẹnikẹ́ni tó mẹ́tọ́ àwọn ọmọ mi dání, èyí tó mú tọkọ mi dání, èyí tó mú tìpè mi dání, èyí tó mú tayé ẹ dání, èyí tó sọ pé kò òun ò ní fi sílẹ̀ ní àṣálẹ́ yìí lórúkọ Jésù. Níbikíbi tó bá wà, kí iná gbà lọ́wọ́ ẹ̀. Ó yá àrá kó gbà lọ́wọ́ ẹ̀. Òjò náà súfúrí o. Ó yá bẹ̀rẹ̀ sí ní rọ̀. Re kakakakaka. Ó re baba skin darabaraka shake mama. Re bas
Kindarabaraka shake mama. Rekakakakaka. Ó yá bẹ̀rẹ̀ sí ní rọ̀ òjò náà súfùrì ní orúkọ Jésù. Ó yá máa rọ̀ òjò náà súfùrì. Ó yá máa rọ̀ òjò náà súfùrì. Ó yá máa rọ̀ nírú onítàn lórí ní wákàtí ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yá máa rọ̀ níbikíbi tó bá wà tí òjò ìnira ní òjò ìnira èyí tó máa fi gbé ẹ̀tọ́ ilé ẹ lọ́wọ́ tó máa fi gbé ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́ lórúkọ Jésù. Ó yá kójò yẹn kó máa rọ̀ báyìí. Rekakakakaka. Ore baba ẹ̀mí Ọlọ́run sọ wípé ká tó kọ́ntínú àdúrà yẹn ó ní tabarẹ́ ẹnikẹ́ni nínú wa tí ẹ̀tọ́ èèyàn wà lọ́wọ́ ẹ̀ Olúwa ní bẹ̀bẹ̀ fún orí ọ̀fẹ́ láti dá padà ní wákàtí. Might be difficult but Olúwa sọ pé nítorí pé àdúrà yóò gbọ́dọ̀ rí pa ẹ̀ bí ẹ̀mí ọ̀run ṣe ń sọ fún mi. Ó ní tí ẹ̀tọ́ ẹnikẹ́ni bá wà ní ọwọ́ ẹ̀ bá ṣe ń gba àdúrà yìí ó ní kó la inú ẹ ní ìsìn kó tètè máa sọ fún Ọlọ́run olóore ọ̀fẹ́ by your mercy by your grace gbogbo ẹ̀tọ́ àwọn tí mo mú ẹ̀tọ́ wọn dání Olúwa ràn mí lọ́wọ́ láti dá padà. Mo jẹ wọ́n lówó ni mo gbẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn ni ìyàwó ẹ̀ ni mo gbà ní ọkọ ọlọ́kọ ni mo ti gbà ní Olúwa dá padà bá mi ràn mí lọ́wọ́ láti dá padà ní àṣálẹ́ yìí Olúwa fún mi ní orí ọ̀fẹ́. Lord give me that grace to restore back to them what I have stolen in the name of Jesus. Whatsoever is in my position that belongs to anybody, Father Lord, tonight give me the grace to release it unto them. Give me the grace, oh Lord, to release back to them. Give me the grace, oh Lord. I want you to open your mouth and pray. Mama, call the name of Jesus Christ 3 times. Say, Father, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, Heavenly Father, the King of glory, I decree, I declare, whatsoever it is that is in my hand that belongs to anyone, Father, give me the grace. Father, give me the anointing. Father, give me let your grace push me. Let me not have peace until I give that thing back to the owner. In the name of Jesus. Olúwa fún mi ní orí ọ̀fẹ́. Olúwa fún mi ní orí ọ̀fẹ́. Ẹ̀mí mọ́ fún mi ní orí ọ̀fẹ́. In Jesus' name. Tó bá ti gbàdúrà yẹn, Olúwa náà dúró ẹ ní àṣálẹ́ ó jẹ́ ìtẹ́wọ́gbà. Nítorí pé kí ni ìwọ náà ó ti bọ́lọ́run dá májẹ̀mú ní ìsìn pé you will restore back whatsoever belongs to anyone that is in your possession. Because of that, tonight I decree, I declare, every word that you have uttered in this prayer meeting tonight in the name of Jesus shall be accomplished. You will receive an answer, instant answer. God that answered by fire will be your God tonight. The God that answered by fire will answer you. He will answer me in the mighty name of Jesus. In Jesus' mighty name. Amen. So, we are going to continue with our prayer, but before we go on, I want to sing this song. Mighty in the blood, there is power mighty in the blood. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood, in his blood. There is power mighty in the blood, in the blood. There is power mighty in the blood. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood. I want you to call the blood of Jesus. I'm going to say, Lord, in the name of Jesus, every power working against me eating plenty, because the Lord of God said you will eat plenty in 2020. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé nínú ọdún 20 yìí wàá jẹ àjẹ tó wàá tún jẹ àjẹṣẹ́kù. So tá bá wá rí alágbára kan ní 2020 tó lọ dún sí kòríta kan tó ní pé ò ní jàjẹ tó àtàjẹṣẹ́kù, tètè bẹ̀rẹ̀ sí ní pàṣẹ báyìí ní orúkọ Jésù pé kílẹ̀ kó máa lanu kó máa gbèrú alágbára bẹ́ẹ̀ náà mì. Ní orúkọ Jésù sọ pé ilẹ̀ o gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní wákàtí lúdógòrata lórúkọ tí ìwọ ilẹ̀ ń jẹ́. Ní orúkọ Jésù gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbogbo ẹ̀dá tàbí nínú obìnrin tá fọ̀bẹ́gbẹ̀bí ẹ̀ tó ní mi ò ní jàjẹ tó àtàjẹṣẹ́kù ní 2020. Ilẹ̀ gbábọ́dé fún ilẹ̀ bá mi gbẹ̀jẹ̀, ilẹ̀ bá mi gbẹ̀mí ẹ̀. Ó yá sọ di àdúrà ní orúkọ Jésù ní ẹ̀ẹ̀méje tó gbóná. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ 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 Jésù, orúkọ
orúkọ Jésù Kristi Násárẹ́tì o, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa mo gbàdúrà tá a bá rí ẹnikẹ́ni tàbí nínú obìnrin àbí tá a fọbẹ́gbẹ̀bí ẹ̀ ní orúkọ Jésù tó ń rìn lórí ilẹ̀, tó ń jẹ lórí ilẹ̀, tó ń mu lórí ilẹ̀, tó wá náà fẹ́ dúró ní koríta kíkoríta nínú ọdún 2020 nítorí èmi àti ìdílé mi ìpè mi ò ní jàjẹ́ tó mi ò ní jàjẹ́ ṣẹ́kù. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì mo pàṣẹ ní wákàtí nítorí ọmọ aláṣẹ ni èmi ṣe. Ó ní èmi yóò pàṣẹ fún òkè. Ó ní òkè àṣìdí, ó ní adẹ lọ sínú òkun. Tó bá rí bẹ́ẹ̀ ó yá mo pa láṣẹ ní wákàtí. Ìwà alágbára tó lọ dó sí ìkóríta kan ní 2020 tó ní mi ò ní jàjẹ́ tó mi ò ní jàjẹ́ ṣẹ́kù, tó ní òkun gbèsè ní máa kú sí. Ó yá tó bá ti rìn lórí ilẹ̀ báyìí kílẹ̀ kó gbàbọ̀dé fún ẹ, tó bá mú mi kó mi ara ẹ kó gbàbọ̀dé lórúkọ Jésù. Àní koríta tó dúró sí yẹn ilẹ̀ kó lanu níbẹ̀, ilẹ̀ kó gbé ẹ̀mí. Ó yá máa sọ fún Ọlọ́run ẹni tó lò ní jàjẹ́ yóò ní jàjẹ́ tẹ́kù. Ohun tó ń sọ yẹn wà contrary sí ọ̀rọ̀ Ọlọ́run o. Nínú ìwé Joel chapter 2 verse 26, the word of God says you will eat in plenty. Who speaks when the Lord is speaking? Ó ní ta ló ní tọ̀hún. Ó ní gbogbo agbára o Jésù lọ́wọ́ rẹ ló wà. Ó ní kò sí lọ́wọ́ oṣó, kò má sí lọ́wọ́ àjẹ́ kankan rárá. Gbogbo agbára o Jésù lọ́wọ́ rẹ ló wà o. Kò má sí lọ́wọ́ adáhùn ṣe, kò má sí lọ́wọ́ oníṣègùn o. Gbogbo agbára o Jésù lọ́wọ́ rẹ ló wà o. Jehovah. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún Ọlọ́run tó ní gbogbo agbára ní ìkáwọ́, bàbá mi tó ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀, ayé àti ohun gbogbo tó wà nínú ẹ̀, arìbìràbàtà aràbàrìbìtì, Ọlọ́run tó fẹ̀yìntì, Ọlọ́run tó gbójúlé. Olúwa mo pa láṣẹ ní wákàtí ẹnikẹ́ni tó bá dúró tó ń sọ̀rọ̀ against ọ̀rọ̀ ẹ nínú ayé mi, tó ní mi ò ní jàjẹ́ yóò mi ò ní jàjẹ́ ṣẹ́kù 2020, tó ní mi ò ní rí ìkóló, tó ní gbogbo ìkóló mi ò ní gbà padà ní àṣálẹ́ yìí ní orúkọ Jésù. Ilẹ̀ ó yá bá mi gbàbọ̀dé fonítàn, ilẹ̀ gbàbọ̀dè fún onítọ̀hún. Mo pàṣẹ mọ̀ túmọ̀ kílẹ̀ gbàbọ̀dè fún yàn. Á rìn lórí ilẹ̀ alásídẹ̀ǹt, ilẹ̀ á mú ẹ̀jẹ̀ rẹ̀ kaba ṣèké màmá. Àfi tó bá repent. Tí ó bá ti repent ní 2020 yìí kò ní bẹ́ẹ̀ parí January. Ó fẹ́ kó ṣiṣẹ́, kò fẹ́ kó jèrè. 2020 yìí kò ní bẹ́ẹ̀ parí January. Oorun tó máa sùn lálẹ́ yóò máa gbójú oorun dójú kú. Irú ẹ̀dá bẹ́ẹ̀ máa tójú oorun bẹ̀rẹ̀ àìsàn. Ẹnu àṣẹ ni mo fi ń sọ ẹni ẹja ìmúni ní orúkọ Jésù. Irú ẹ̀dá bẹ́ẹ̀ àníṣe ilẹ̀ máa lanu ó máa gbé mi ní. Rekaba ṣèké màmá. Ó rekaba onítàlẹ́ tó ń ṣe bí ọba lórí ayé mi o. Rekaba ṣèké màmá. Tàlẹ́ni tó ń ṣe bí ọba lórí ayé mi o. Tọ́lọ́run ò fi jọba tó ń pera ẹ̀ lọ́ba. Ó ní lẹ́yìn Ọlọ́run òun ló kù mí kú. Ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóye kan yé ṣe bí ọba o. Jọba mi share fídíò yìí. Jẹ́ káwọn ẹlòmíín náà ẹbí ọ̀rẹ́ ẹ̀ jẹ́ kó bẹ ẹja lábàápín nínú ẹ̀. Nítorí pé kí ni ní àṣálẹ́ yìí ọ̀run dé tán nítorí tiẹ̀. Ọ̀run dé nítorí tẹbí ẹ̀. Ó dé nítorí àwọn ọmọ ẹ̀. Ó dé nítorí ọkọ àti aya ẹ̀. Dandan ni kí gbogbo ìkóló ẹ̀ kó rí gbà padà. Tó bá jẹ́ ní tòótọ́ ni Ọlọ́run dá padà fún Jóòbù, tó sì jẹ́ pé ní tòótọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ohunkíhun tó ti sọnù lẹ́yìn ilé alààyè mo gbà fún ẹ padà ní orúkọ Jésù. Mo fi ẹ̀jẹ̀ Jésù mo fi gbà á. Mo tẹnu mi bọnú ẹ̀jẹ̀ Jésù, mo sọ̀rọ̀ àṣẹjáde sínú ayé gbogbo orí kankan tó ń wò mí tó ń gbọ́ mi rè kábà ṣe kẹ́màmá. Gbogbo ìkólọ tí ló kọ̀sà àti kánkán gbà lọ́wọ́ yín ó yá ọ̀run kó máa dá padà fún yín ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Mo ní kẹ́ máa rí gbà bẹ́ẹ̀ ṣe ń rí gbà lórúkọ Jésù, ẹ̀mí yín ló máa lò. In the mighty name of Jesus Christ. Amen. God bless you. Rekaba sheke mama. So a máa lọ sínú ìwé ẹ jẹ́ ká sáré fi 27 gbàdúrà. 26 ni mo wà. Only you will have plenty to eat until you are full. And you will praise the name of the Lord your God, who has worked wonders for you. Oni oníṣẹ́ ìyanu. You are the God that did wonders for me. Ọlọ́run ìyanu. Òun ló ń ṣiṣẹ́ lórí ìtẹ́ yìí lọ́wọ́lọ́wọ́ fún ẹ ní wákàtí. Òun ló ń ṣiṣẹ́ lórí ìtẹ́ yìí lọ́wọ́lọ́wọ́ fún àwọn ọmọ ẹ. Ọlọ́run oníṣẹ́
ó ń gba gbogbo ẹ̀tọ́ yẹn fún ẹ mo fẹ́ kó máa claim ẹ̀ máa dárúkọ yìí tó bá mọ̀ tí wọ́n gbà lọ́wọ́ ẹ ààyè ẹ ni wọ́n fi ń ní ẹ lára nínú ìlú yìí ni rekaba ṣèké màmá máa sọ fún ọlọ́run ipe ẹ̀tọ́ mi ni níbikíbi tó bá wà lórígun mẹ́rin àgbáyé bíbélì sọ fún Joshua nínú ìwé Joshua chapter 1 ọ̀rọ̀ ọlọ́run sọ wípé wò ó gbogbo bí tó bá ti fi ẹsẹ̀ tẹ̀ báyìí mo máa gbà fún ẹni mo máa gbà fún ẹni wò ó má sọ pé Joshua nìyẹn o nítorí pé kí ni ìran Israẹli nìwọ náà ó ní àwa nìran Ísírẹ́lì ní Áfíríkà àwa nìran Ísírẹ́lì tèní máa sọ fún Ọlọ́run àní èmi lágbájá ọmọ lágbájá sẹ̀ ní gbogbo ọjọ́ tí máa lò lórí ilẹ̀ alàyè ní ìtókù tí mo máa lò yìí gbogbo bí tí mo bá ti ń dé báyìí ọ̀run máa gbà fún mi ni ọ̀run máa gbà fún mi ni bó ṣe ń gbà fún mi wọ́n máa gbà fún ọmọ mi bó ṣe ń gbà fún ṣé mọ̀ pé àwọn kan wà tó yẹ pé kò sílùú tán dé tán nílé sí ni oh hallelujah àwọn kan wà láyé tó yẹ pé Ọlọ́run kẹ́ wọn débẹ̀ ni Ọlọ́run máa kẹ́wọ̀ náà nínú ọdún 2020 yìí ni Ọlọ́run máa fún ẹ ní new ideas Ọlọ́run máa fún ẹ ní new idea yìí tó máa sọ ẹ́ di ńlá ní 2020 nǹkan tó ò ní ṣiṣẹ́ oníṣẹ́ mọ́ lórúkọ Jésù ò ní yí mọ́ mọ́ lágbára ẹ̀jẹ̀ Jésù ò ní yí mọ́ mọ́ ipe ṣàjẹ́ máa yí mọ́ gbogbo tó bá jẹ́ ipò mò ń yí mọ́ ló wà ní wákàtí tó dẹ̀ wà ní abẹ́ ohùn mi Ọlọ́run tó ń jẹ́ ìràwọ̀ òwúrọ̀ ọmọ Mary àpáta ayérayé kó tú ẹ sílẹ̀ kó ní ipò yẹn mo pa ẹ̀ àníṣe tó bá jẹ́ ipò jẹ́ kí n máa yí mọ́ ló wà ọmọ Ọlọ́run dẹ̀ ni ẹ́ òní Ọlọ́run mi lẹ́yìn Jésù Kristi àpáta ayérayé Ọlọ́run tó wá sáyé ní ẹ̀yà èèyàn tó bá jóun nìkan ló ní tó dẹ̀ wà ní abẹ́ ohùn mi ní wákàtí yìí tó dẹ̀ wà nípò mò ń yí mọ́ mo yí ipò ẹ padà láti wákàtí lọ ọ̀run bẹ̀rẹ̀ sí ní rọ̀ ẹ́ lọ́rùn rekaba ṣeke mama mo sọ pé kí ọ̀run kó bá mi restore peace yẹ nígbà tí Olúwa dá ẹ sílé ayé àtèmi àti ẹ Olúwa dá wa sílé ayé kó Olówó dá wa sílé ayé láti ṣe wàhálà Olúwa dá wa sílé ayé láti jẹ láti mu láti gbáyùnkùn láti ṣèkáwọ́ ilẹ̀ ni ẹ̀ṣẹ̀ rekaba ṣeke mama òun ló fa ogun sínú ayé àwọ̀ ẹ̀dá ṣùgbọ́n nítorí pé o jẹ́ alábàápẹ́ nínú abẹ́ anointing ìpè yìí ní àṣálẹ́ yìí nítorí Olúwa ló dẹ̀ ní kí n jáde kí n wá sọ wípé òun fẹ́ dá ìkólọ padà wo mọ́mì ara ti bẹ̀rẹ̀ sí ní tú ẹ láti wákàtí lọ dáàdì tó ń gbọ́ mi ara bẹ̀rẹ̀ sí ní tú ẹ láti wákàtí lọ the peace of God that pass all human understanding right from today in the mighty name of Jesus is yours in Jesus' name. The peace of God that passes all woman, that passes woman's description. Rekaba sheke mama. Ọlọ́run aṣọ́re kan wọn kan wò pé báwo ló ṣe ń ṣe. Òyìn ló ń jẹ́ oore tó kọjá òye èèyàn. Lórúkọ Jésù ní 2020 yìí, òun lọ́nà máa ṣe fẹ́mi pẹ̀lú ẹ. Ẹ wo mo rí ìgbéyàwó tó pọ̀ ní 2020 tó bá single ní abẹ́ ìpè mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí Olúwa ní kí n sọ fún ẹ wípé wo ibùjókòó ayọ̀ rẹ o rekaba ṣeke mama o reba skin darabaraka ṣeke mama tó bá wà ní abẹ́ anointing ní wákàtí tó dẹ̀ jẹ́ pé òun bí Ọlọ́run fún ibùjókòó Olúwa ní nítorí pé a fún ẹ ní oore ọ̀fẹ́ láti wà nínú àdúrà yìí àbí láti gbọ́ fídíò yìí lẹ́yìn àdúrà yìí wọ́n share ẹ̀ fún ẹni owó fúnra rẹ̀ ni lórúkọ Jésù ọ̀run ní kí n sọ fún ẹ pé nínú ọdún yìí ni kò ní dọdún tó ń bọ̀ obìnrin ní ẹni ọkùnrin ní ẹni àníṣe destiny helper yẹn eégún ìhà títí ẹ yẹn níbikíbi tó wà lórígun mẹ́rin ayé ọ̀run gbogbo bàríà tó wà láàrin wọn àti wọn ọ̀run náà ń wo tútú Olúwa náà ń ṣe divine connection ní wákàtí bí mo ṣe ń gbọ́ ní orúkọ Jésù ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Rekaba sheke mama divine connection láàrin wa àti olórí aláàánú yẹn àníṣe ibùjókòó ayọ̀ yẹn ẹyẹ ògo Ọlọ́run nínú ayé ẹ níbikíbi tó bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù ó yá máa divinely connected ọkọ ẹ ó yá lọ bá ọkọ ẹ ó yá kórè pàdé ẹ ìyàwó ẹ ó yá kórè pàdé ẹ your husband locate you right now because the heaven is telling me he said because tonight is the night of restoration. He said I should look a lot of marriages this year 2020. People who have even forget themselves. Oh, Jehovah. Ègbé ni fún ẹni tí a ò fi rán tó ń jẹ́. Àwọn tó ti gbàgbé. Those who have even forgotten that àwọn ò ní rí ibùjókòó. Olúwa ní nínú ọdún yìí àti ọkùnrin àti obìnrin
tó ń wá aya rere tó ń wá ọkọ rere nítorí àṣẹ Olúwa ni ìgbéyàwó jẹ́ nítorí Bíbélì sọ wípé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá wọn ní akọ àti abo ó ní a sì pàṣẹ kí wọ́n padà kí wọ́n di ẹyọ kan Olúwa ò fẹ́ kó dáṣe ilé ayé ẹ̀ èyí alẹ́ restoration rẹ̀ kaba ṣe kí màmá ogun àdágbé àdáfà nínú ayé òpin débà ní wákàtí àti ọ̀wẹ́ lórúkọ Jésù ogun àdásùn àdájí ní orúkọ Jésù láti wákàtí ìlò òpin débà mo fi ẹ̀jẹ̀ Jésù mo fi pa tó bá ti ń dagbé kó tó di alẹ́ yìí nítorí pé wà lábẹ́ anointing ìpè yìí ọ̀run yí ipò ẹ padà tó bá jẹ́ ní tòótọ́ Ọlọ́run ọ̀rọ̀ ni bàbá ńlá wa Jacob ló jí ní ọ̀jọ̀gbọ́n òru ló bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ló ní Ọlọ́run yí orúkọ mi padà sí rere tó bá jẹ́ ní tòótọ́ lẹ́yìn Ọlọ́run òtítọ́ Ọlọ́run òdodo lẹ yí orúkọ rẹ̀ padà sí rere àwọn tó ń gbọ́ mi yìí níwòye ọdún tó ń bọ̀ ní orúkọ Jésù má jẹ́ mú ẹ̀rí ọ̀rọ̀ yín ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní wáṣẹ nínú ayé wọn kí wọ́n ti di ọlọ́kọ kí wọ́n ti di aláya kí wọ́n ti di ọlọ́mọ lórúkọ Jésù Olúwa náà máa gbàdúrà fún yín lọ́la o Olúwa ní tó bá lábẹ́ anointing Olúwa ní jọ nítorí má miss ọ̀la Olúwa nítorí ní ọ̀la first time látijọ́ ta ti bẹ̀rẹ̀ àdúrà yìí tólúwa máa sọ ta máa ṣe lórí afẹ́fẹ́ níjọ́ kejì rẹ̀ ọ̀la ló máa pé ìjọ́ kẹfà ta ti bẹ̀rẹ̀ àdúrà yìí ìjọ́ 14 ni ọ̀run yàn fún wa ní 2020 pé ká fi bẹ̀rẹ̀ Olúwa ní ọ̀la fẹ́ gbàdúrà fún ìwòsàn iṣẹ́ ẹ̀ a máa gbàdúrà fún ìwòsàn ìgbéyàwó ẹ̀ a máa gbàdúrà fún ìwòsàn ara ẹ̀ gbogbo tó nídìí ìwòsàn ní ọ̀la lórúkọ Jésù Olúwa ní kò gbé pàdé òun rẹ̀ kàbáṣe tó bá fẹ́ mú omi ìgò kan dání àṣàwọ̀ rẹ̀ kàbáṣe kò síbi tó lè gbé dání sí àṣẹ ọ̀run àwọnú ẹ̀ Olúwa ní tó bá fẹ́ omi ìfọ̀kànbalẹ̀ ní Olúwa ní kò gbé dání nítorí ọ̀la ọjọ́ ìwòsàn ni rẹ̀ kàbáṣe kí màmá orí so ẹ̀yin mo fẹ́ gbàdúrà fún ẹ̀yin tí Ọlọ́run fi hàn mí ipe nínú ọdún yìí òun máa mú ẹnìkejì yín pàdé yín ó ní divine connection yìí òun máa ṣe mo fẹ́ gbàdúrà fún yín kí n tó tẹ̀síwájú ní àdúrà ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ọba tó ń jẹ́ mi ni má ṣe bẹ̀rù àpáta ayérayé adúró tini má tini lójú ọba tó ń tini lẹ́yìn mo gbé yín ga lórí ìrántí ẹ fi wọ̀nyí o Olúwa mo ṣe yín lọ́wọ́ bí àwọn ọmọ yín tí wọ́n ń dagbé tí wọ́n ń dafà yìí lẹ́yìn Ọlọ́run lẹ sọ pé kí n sọ jáde wípé ní àṣálẹ́ yẹn ní ẹ gbé wọn pàdé olóore àti aláàánú tiwọn ẹni egun ìhà wọn níbikíbi tó wà ẹni èèyàn Ọlọ́run divine connection ẹni nínú ọdún yẹn náà ti ṣe fún wọn restoration lábáwá Ọlọ́run mo wá pàṣẹ sínú ayé wọn báyìí ọkùnrin ni obìnrin ni ó kéré ni ó dàgbà ni dìmọ́ tó jẹ́ pé òun lọ́kàn láti má dàgídá sùn mọ́ ní wákàtí lórúkọ Jésù ibikíbi tí aláàánú wọn bá wà divine connection kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ mo pa láṣẹ ní orúkọ Jésù kò pọ̀ pàdé ẹ̀ mo rán ẹ lọ báyìí ní orúkọ Jésù ọ̀run kó order step ẹ ìwọ ọkùnrin yẹn kí ọ̀run kó order step ẹ ìwọ obìnrin yẹn kí ọ̀run kó order stop ẹ ibi tí ọkọ àti aya ẹ wà lórúkọ Jésù ó yá lọ pàdé wọn in the mighty name of Jesus mi ò gbàdúrà ọkọ ṣá fún ẹ o mi ò dẹ̀ gbàdúrà aya ṣá fún ẹ mo gbàdúrà lórúkọ Jésù ọkọ tó máa rí tó máa ṣe bàbá fún ẹ èyí tó máa ṣe ẹ dúró gẹ́gẹ́ bí àwọn ọmọ ìyá orú ọkọ bẹ́ẹ̀ lọ́rọ̀ máa bá mi fún ẹ ìwọ tó ń wáyàwó lórúkọ Jésù ò ní fẹ́ yàwáwò wàá fẹ́ egun ìhà ẹ èyí tí Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì tó máa fi ṣọ̀rẹ́ ẹ á ṣèyá fún ẹ á ṣàbúrò ẹ á ṣẹ̀gbọ́n ẹ á ṣe gbogbo nǹkan tó yẹ kó jẹ́ á jẹ́ obìnrin rere gẹ́gẹ́ bí ìwé Proverbs ṣe sọ lórúkọ Jésù bó ṣe máa rí fún yín nìyẹn in the mighty name of Jesus. Verse 27. Then you will know that I am in Israel, that I am the Lord your God, and that there is no other. Never again will you be ashamed. Wàá wá sọ fún Ọlọ́run. Father, in the name of Jesus, if there's any power in 2020 that want to put me to shame, tonight I disgrace you. Call the name of Jesus 7 times. Say, Father, in the name of Jesus. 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 Father, in the mighty name of Jesus. Every power in 2020 that is ready to put me to shame, I disgrace you by fire. Say, I disgrace you by fire. Say, I disgrace you by fire. Whosoever it is, whatsoever you want to use, in any avenue you want to pass, hear the word
blood of the Lord tonight. In the name that is above every other name, I disgrace you. I put you to shame. I naked you. In the mighty name of Jesus. I render the power you want to use concerning me and my family. You want to put us to shame. To use to put me to shame, I render it to nothing. I render it null and void. I cancel that power with the blood of Jesus. I reduce it to nothing in the name of Jesus. In Jesus' precious name. Amen. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ògo. Lẹ́yìn rẹ bàbá kò má sí ẹlòmíràn o, nítorí ẹ̀yin ni ó ní ilé ayé mi, Ọlọ́run mi ẹ̀yin nìyẹn. Mo fẹ́ kó sáré dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ká tó tún kọ́ntínú àdúrà yẹn. Mi ò ní tètè lọ nítorí ọ̀run wà lórí ìtẹ́. Olúwa ní pé ká sáré máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ore tó ti gbà nínú àdúrà yìí. Máa dúpẹ́ pé o ti rí ìkọlù ẹ gbà. Máa dúpẹ́ pé Ọlọ́run ti gba ẹ̀tọ́ ẹ fún ẹ. Máa dúpẹ́ pé gbogbo ibi tí ìkọlù ẹ wà lórígun mẹ́rin àgbáyé, áńgẹ́lì Ọlọ́run àwọn àmì ajagun ọ̀run wọ́n ti wá wọn rí, wọ́n ti fi lé ẹ lọ́wọ́. Máa dúpẹ́ pé gbogbo ìkọlù tí ayé èṣù ẹ̀ṣẹ̀ ti gbà lọ́wọ́ ẹ. Máa dúpẹ́ pé o ti rí gbà ní àṣálẹ́ yìí. Máa dúpẹ́ pé ẹ̀jẹ̀ Jésù dẹ̀ ti bò ó. Bó ṣe ń tẹ̀ lọ́wọ́ kò sẹ́ni tó máa gbà padà mọ́. Lórúkọ Jésù, in Jesus' name. Amen. Now mo fẹ́ lọ sínú ìwé Job. Job. Yes. What a mighty God we serve. What a mighty God we serve. Heaven and earth adore him. Angels bow before him. What a mighty God we serve. Great and mighty King. What a mighty God we serve. Hallelujah. What a mighty God we serve. Hallelujah. Heaven and earth adore him. Angels bow before him. What a mighty God we serve. Great and mighty King. What a mighty God we serve. Great and mighty King. What a mighty God we serve. Hallelujah. Heaven and earth adore him. Angels bow before him. What a mighty God we serve. Is the King of kings. Is the Lord of lords. His name is Jesus. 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 J-E-S-U-S. He is the King. Jesus is a mighty God. He's a mighty God. Jesus is a mighty God. He's a mighty God. Heaven and earth bow before him. He's a mighty God. Heaven and earth bow before Jesus. He's a mighty God. Jésù la lágbára. Òun la lágbára. Jésù la lágbára. Òun la lágbára, gbogbo okun wólẹ̀ níwájú rẹ̀. Òun la lágbára, gbogbo okun wólẹ̀ níwájú Jésù. Òun la lágbára, ogun ọ̀tá wólẹ̀ níwájú rẹ̀ o. Òun la lágbára, ogun ayé wólẹ̀ níwájú Kristi. Òun la lágbára. Mo máa ṣe wérin o, mo máa ṣe CD. Glory be to God. Hallelujah. There is a melody in my heart tonight. Glory be to God. God has been faithful to us in this prayer line. We've been doing it for 5 days and his faithfulness is forevermore. Glory be to his name. I know he has given us the strength to complete the 14 days on the 24th in the mighty name of Jesus. Thank you, Heavenly Father. So now we are going to start the second phase of our prayer. Job chapter 42. And I'm going to start from
Yeah, okay. I was still in joy, so let me go to Job. I will enter his gates with thanksgiving in my hands. I will enter his courts with praise. And I'm going to start from verse 12 to verse 14. The Lord blessed the later day of Job. We are talking about the God of restoration. Olúwa bùkún ọjọ́ gbẹ̀yìn ayé Job. Wọ́n náà wá sọ fún Ọlọ́run. Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ní àṣálẹ́ yìí Olúwa wá bùkún mi nínú ara kó bùkún mi nínú ẹ̀mí. Ó yá lẹ́nu ẹ̀ kó sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Pé orúkọ Jésù ní ẹ̀mẹ́ta. Kó ní Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Nítorí pé ìkólọ Jóòbù ẹ dá padà. Bíbélì sọ wípé ẹ bùkún nínú ara ẹ tún bùkún nínú ẹ̀mí. Èmi náà kọ́ Ọlọ́run mi ní àṣálẹ́ yìí Ọlọ́run ọ̀rọ̀. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó tọ̀ èmi náà wá kó wá di ọba nínú ayé mi. Àníṣe Olúwa èmi gangan fún ara mi lórúkọ Jésù. Olúwa ẹ bùkún mi nínú ara kẹ́ bùkún mi nínú ẹ̀mí. Bíbélì sọ pé the Lord blessed the later days of Job than the former part. Ọlọ́run jẹ́ kí alẹ́ mi kó dájú òwúrọ̀ lọ. Ó yá gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́ o. Ọlọ́run ẹ̀mí mímọ́ wá bùkún mi nínú ara. Olúwa bùkún mi nínú ẹ̀mí. Olúwa bùkún mi nínú ara. Olúwa bùkún mi nínú ẹ̀mí. Ní orúkọ Jésù. Olúwa dá gbogbo ìkólọ mi padà. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bẹ́ẹ̀ ṣe dá ìkólọ Jóòbù padà. Ìwọ náà máa gbàdúrà yẹn o. Bí Ọlọ́run ṣe dá ìkólọ Jóòbù padà. K'Olúwa kó dá ìkójọ tiẹ̀ náà padà. Gbogbo ìkólọ ẹ èyí tí èṣù ẹ̀ṣẹ̀ ti kó lọ. Òṣòlókó ojú oorun náà ti gbà lọ́wọ́ ẹ ní ojú ayé náà ti gbà ní ó yá máa pàṣẹ ní wákàtí nítorí ọmọ aláṣẹ ni ẹ máa sọ fọ́lọ́run pé mo gbà padà gbogbo ìkólọ mi ó yá mo gbà padà Ọlọ́run tó bùkún Jóòbù nínú ara nínú ẹ̀mí èmi náà dé olórúkọ Jésù Olúwa bùkún mi mo wà lábẹ́ ìpè ìràwọ̀ òwúrọ̀ ní wákàtí yìí ẹni ká wá gbàdúrà fún pé gbogbo ìkólọ wa lẹ máa dá padà èmi náà ti wá join ni mo ti fìgbàgbọ́ join Ọlọ́run ó yá dá ìkólọ mi padà lórúkọ Jésù àníkẹ́ bá mi share fídíò yẹ share fídíò yìí káwọn èèyàn lè jẹ́ alábàápín nínú àdúrà yìí Olúwa dá ìkólọ mi padà Jésù dá ìkólọ mi padà ẹ̀mí mímọ́ dá ìkólọ mi padà ní orúkọ Jésù gbogbo ìkólọ tá gbà lọ́wọ́ mi lójú oorun èyí Jésù Olúwa gbà padà fún lọ́wọ́ wọn Olúwa gbà lọ́wọ́ wọn padà Olúwa kó wá bùkún mi Jésù Olúwa wá tí wàá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta wà ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó bá ẹ̀mí mímọ́ o ní orúkọ Jésù Olúwa jẹ́ kálẹ̀ mi dájú òwúrọ̀ mi lọ alẹ́ Jóòbù dájú òwúrọ̀ ẹ̀ lọ Olúwa jẹ́ kálẹ̀ mi dájú òwúrọ̀ mi ló yá lanu kó gbàdúrà kó sọ fún Ọlọ́run ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ o Olúwa jẹ́ kí ọjọ́ alẹ́ mi kó dájú òwúrọ̀ mi lọ Father let my latter days be beautiful more than my early days in the name of Jesus bless my latter days o Lord bless my latter days o Lord Olúwa bùkún ọjọ́ alẹ́ mi Olúwa bùkún ọjọ́ alẹ́ mi Olúwa má jẹ́ sunkún ọjọ́ alẹ́ Olúwa má jẹ́ sunkún ọjọ́ alẹ́ Father don't let me cry in my latter days Father don't let me cry máa gbàdúrà rẹ kaba ṣèké màmá àdúrà la wá gbà ní àṣálẹ́ ìrè bàbá skin dárabaraka ṣèké màmá máa sọ fún Ọlọ́run Olúwa jẹ́ kí ọjọ́ alẹ́ mi kó dájú òwúrọ̀ mi lọ sànní ní kọjá akálẹ̀ sanwájú òwúrọ̀ lọ Bíbélì náà sọ wípé ẹ wo Jóòbù ó ní ọjọ́ alẹ́ ó dájú ọjọ́ àárẹ̀ lọ wọ́n ní Bíbélì sọ nínú ìwé Psalm 139 Psalm 136 Psalm 136 verse Psalm 126 I mean 126 ẹ jẹ́ ká lọ síbẹ̀ yẹn a padà wá sórí Jóòbù yẹn torí ibẹ̀ yẹn ìbùkún blessing pọ̀ ń bẹ fún wa náà ẹ jẹ́ ká sáré lọ sí Psalm 126 yẹn. Olúwa Olúwa wa borúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo ayé borúkọ rẹ̀ ti níyìn tó máa kà láti verse 1 Psalm 126 from verse 1 máa kà dé 6 kò ń ṣe verse tó kò ń ṣe Bible verse only when the Lord restored the fortune of Zion nígbà tí Ọlọ́run
nígbà tí ọlọ́run dá ìkólọ Jóòbù padà, nígbà tí ọlọ́run dá ìkólọ ọmọ Ísírẹ́lì padà nínú ìwé Jẹ́ẹ̀lì taka yẹn, bíbélì sọ pé wọ́n dàbí ẹni tó ń lálàá. Ìwọ náà sọ fún ọlọ́run, ó ní pa mí lẹ́rìn ayọ̀ ọba dákun bàbá ó máa pa mí lẹ́kún. Ní ọdún 2020 yìí olúwa dá ìkólọ mi padà. Ní orúkọ Jésù, ẹ̀yin lè ṣe tàwọn òṣìwájú. Ní orúkọ Jésù, Olúwa má jẹ́ tèmi ṣòro ṣe. Lọ sí òní padà, ẹni wọ́n dàbí ẹni tó ń lálàá ni. Olúwa o, fọ̀rọ̀ mi ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi ṣe yanu. Ìkólọ mi ọlọ́run dá padà. Gbogbo ẹ̀tọ́ mi níbikíbi tó bá wà báyìí, ọwọ́ ọlọ́run ó yá lọ gbà fún mi, kó fi lé mi lọ́wọ́. As you are collecting it, Father, let it be restored back to me. Let your power restore me. Let your power restore me. Every of my blessings, the one that is in the grave. Hear the word of the Lord. The word of God says, our Lord Jesus Christ has taken the key of the grave from Satan. He has taken it from death. Say, oh death, where is your victory? Tonight, because my Father and my God, Jesus Christ of Nazareth, he has power over the death. So over the grave. So therefore, it doesn't matter where you are. You that is holding what belongs to me, you must release it tonight. Say you must release it tonight. Say you must release it tonight. Say papa dá padà fún mi. Ipe alágbára wo nìyẹn? Ó ti kú ní àbò wà láàyè. Ẹ̀tọ́ mi tó wà lọ́wọ́ ẹ̀ dandan ni. Ẹ̀jẹ̀ Jésù gbọ́dọ̀ gbà fún mi lálẹ́ yìí. Máa sọ fún Ọlọ́run pé orúkọ Jésù, pé orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ibo ni ẹni tó mẹ́tọ́ mi dání wà lórílẹ̀ alààyè. Ó ti dòkú ní agbára tó wọnú ìsà òkú, tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú. Ó yá wọlé lọ, ó yá lọ bá mi gbẹ̀tọ́ mi lọ́wọ́ ẹ̀. Ó yá máa fi lé mi lọ́wọ́ lórúkọ Jésù. Ó yá lọ gbẹ̀tọ́ mi lọ́wọ́ ẹ̀. Ó ní gbogbo alágbára tó wà nínú ilẹ̀ òkú, èyí tó ti dòkú lọ́wọ́lọ́wọ́ tó mú ẹ̀tọ́ mi dání, ò ní mú lọ. Èmi ní àlàyé, alààyè ni mí, mo gbọ́dọ̀ lò ó nítorí mi lọ́lọ́run fi fún. Ó gbà ní olè ní ẹ́, ó wá láti pa ni, ó wá láti jẹun ni, ṣùgbọ́n nítorí mo ní Jésù, agbára tó ju gbogbo agbára lọ, ó gba gbogbo ẹ̀tọ́ yẹn lọ́wọ́ ẹ̀ báyìí. Ibikíbi tó hùn kó farapamọ́ sí, mi ò fẹ́ kí àkófún wíìchì tó wà. Oṣó ni ẹ́, àjẹ́ ni ẹ́ ni, èmi ò mọ̀ ẹ́ rí torí mi ò bẹ́ẹ̀ jẹ́, nítorí mi ò bẹ́ẹ̀ mú. Mo Jésù ni mo Jésù tí mo mọ̀ dẹ̀ní, òun làpáta ayérayé, òun níbi ìsádi, òun lábíamọ tó ní ọwọ́ gbọgbọrọ, èyí tó fi ń gba àwọn ọmọ ẹ̀ kúrò nínú ọ̀fìn ayé, nítorí mi ò bá ẹ jẹ́. Ó yá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run o, gbogbo ẹ̀tọ́ mi sẹ̀, èyí tó wà lọ́wọ́ yín, ó yá lórúkọ Jésù, iná ó yá máa gbà fún mi. Holy Ghost fire, take it back. Holy Ghost fire, take it back. Blood of Jesus, take it back. Ẹ̀tọ́ àwọn ọmọ ẹ̀ kọ́, ó yá máa béèrè fún. Ẹ̀tọ́ àwọn ọmọ ẹ̀, ẹ̀tọ́ ọkọ ẹ̀, ẹ̀tọ́ aya ẹ̀, ẹ̀tọ́ ẹbí ẹ̀, ó yá máa tọwọ́ gbà. Re kakakaka, o re baba skin darabaraka shake mama. Re baba skin darabaraka shake mama. O re kakakaka, Olúwa o, ẹ̀tọ́ mi nínú ìwò ni, lórí àpáta ni, lábẹ́ igi ni, inú omi náà jù sí ọwọ́ Ọlọ́run o. Ó yá lọ gbà jáde, ó yá lọ wá rí, ó yá fi lé mi lọ́wọ́, ó yá fi lé mi lọ́wọ́, ó yá gbà fún mi. Iná Ọlọ́run o, ó yá lọ gbà fún mi. Ìwọ náà máa gbàdúrà, máa sọ fún Ọlọ́run, ìpè ẹ̀jẹ̀ Jésù, pẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ní pé kí ẹ̀jẹ̀ Jésù kó wá lọ jíṣẹ́ fún ẹ báyìí, nítorí pé kíni ẹ̀jẹ̀ yẹn dà sílẹ̀ fún ẹni, nítorí ìtìẹ́ ni Jésù Kristi ṣe kú. Ó yá ẹ̀jẹ̀ tó dà sílẹ̀ dandan ni, mi ò ní lọ nínú àdúrà yìí láì rí tèmi ṣe. Bíbélì sọ wípé Jákọ́bù ní áńgẹ́lì Ọlọ́run, mi ò ní jẹ́ kó lọ àfi orúkọ mi padà. Ìwọ náà máa sọ fún Ọlọ́run, èmi lágbájá ọmọ lágbájá, mo wà lábẹ́ ìpè ìwàrà òwúrọ̀ ní àṣálẹ́ yìí lórúkọ Jésù. Níbikíbi tí ẹ̀tọ́ mi bá wà lórúkọ Jésù, Olúwa gbà fún mi, Jésù gbà fún mi. And they overcome them by the blood of the lamb and the word of their testimony. Ní àṣálẹ́ yìí mo gba ẹ̀tọ́ mi níbikíbi tó bá wà ní orúkọ Jésù pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Ìwọ arábìnrin, ìwọ arákùnrin tó mú ẹ̀tọ́ mi dání níbi tó bá wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo gba ìsinmi yẹn. Ó yá ẹ̀tọ́ mi yẹn tó wà lọ́wọ́ ẹ yẹn, ó yá mo fi iná gbà, mo fẹ̀jẹ̀ Jésù gbà, mo fi iná gbà, mo fẹ̀jẹ̀ Jésù gbà, mo fi iná gbà, mo fẹ̀jẹ̀ Jésù gbà. Ìwọ tí mo ṣiṣẹ́ tó ló fẹ́ jogún mi, tó ló fẹ́ jọ̀rọ̀ mi, tó níwọ̀ ló fẹ́ kókó lọ mi, irọ́ ló pa lẹ́ni lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọ̀run o, ó yá gbà fún mi. Ó yá wọ́n náà máa gbàdúrà, máa sọ fún Ọlọ́run rẹ̀ kàkàbà ṣèkè màmá. Ibikíbi tẹ́tọ́ ẹ bá wà lórí gun mẹ́rin àgbáyé, ọwọ́ Ọlọ́run á gbà fún ẹni. Wheresoever your goodness, your favor, your blessing, your breakthrough is tonight
in the name of Jesus. The hand of God will locate it for you in Jesus' name. Mo fẹ́ tún ka ìwé Psalm 126 yẹn lọ. Ó ní nígbà tí a dá ìkólọ Síónì padà, ó ní wọ́n dàbí ẹni tó máa ń lálàá ní rékàbá ṣèké màmá. Ore baskin darabaraka ṣèké màmá. Olúwa dá mi padà. Ó ní our mouths were filled with laughter. Sọ pé nínú ọdún 2020 lórúkọ Jésù. Ó ní ayọ̀ nìkan ni màmá kọ. Orin ọpẹ́ ni Bíbélì sọ wípé orin àwọn ọmọ Ísírẹ́lì ẹnu wọn kún fún ọpẹ́, ẹnu wọn kún fún ìyìn. Nígbà tí Ọlọ́run dá ìkólọ wọn padà tán, ìwọ náà máa sọ fún Ọlọ́run, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, gbogbo ìkólọ mi tí mo ti gbà lálẹ́ yìí, ohun ọpẹ́ throughout 2020 nítorí pé ní ọwọ́ Ọlọ́run báyìí máa kọrin ọpẹ́ sí ní 2020 iṣẹ́ sọ fún Ọlọ́run àníṣẹ́ nítorí pé àwọn ọmọ Ísírẹ́lì ayọ̀ ni wọ́n fi lò dá ayọ̀ ni wọ́n fi bẹ̀rẹ̀ náà nǹkan ayọ̀ tí mo fi bẹ̀rẹ̀ yìí ó ní mo máa fi parí ayọ̀ táwọn ọmọ mi fi bẹ̀rẹ̀ òun náà la máa fi parí ẹ̀. Bíbélì sọ wípé orin ayọ̀ ó kún ẹnu àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí Ọlọ́run dá ìkólọ wọn padà tán ní 2020 ìṣẹ̀lẹ̀ ayọ̀ èyí tó máa jẹ́ kí ẹnu mi kó kún fún orin ọpẹ́ kó kún fún orin ìyìn lórí ayé mi lórí ìpè ìṣèràwọ̀ òwúrọ̀ ni lórí gbogbo àwọn tó wà lábẹ́ ìpè mi ni lórí ọkọ mi ni lórí ọmọ ni lórí ọmọ ọkọ ọmọ àti aya ọmọ ni lórúkọ Jésù ẹnu mi á gbọ́ pẹ́sẹ̀ ìwọ náà máa sọ fún Ọlọ́run ipò máa kọrin ọpẹ́ ni dandan ni kó kọrin ọpẹ́ ní 2020 alágbára wo ló lò ní kọrin ọpẹ́ sọ pé kílẹ̀ kó lanu kó gbé mi sọ pé kó kúkú oró kó kúkú ẹ̀sìn sọ pé kó lọ sódò kó lọ sọ pé fúnra rẹ̀ kó lọ sẹ́sprẹ́sì kó lọ jáná mọ́ mọ́tò lẹ́nu lórúkọ Jésù sọ pé fúnra rẹ̀ báyìí á jẹ́ onílé lá lọ ṣanbẹ̀ ní ẹ́sprẹ́sì á lọ ṣanwọ́ lẹ́sprẹ́sì ta ló lóòní rẹ́rìn ayọ̀ lórí ọmọ ẹ ta ló sọ pé òní ṣe ìyá ọmọ ẹ dalẹ̀ àní ta lẹni tó sọ pé ó máa ṣiṣẹ́ òun fẹ́ kéré ẹ ó yá ní wákàtí àti ọ̀wọ̀ yìí níbikíbi tírú ẹni bẹ́ẹ̀ bá wà ó yá sọ pé abẹ́rẹ́ ọ̀run ó yá lọ bá máa mi máa gun ó yá abẹ́rẹ́ ọ̀run kó máa gun ẹni tí ó ní kí n ṣiṣẹ́ òun lòun fẹ́ kéré ẹ̀ ó yá abẹ́rẹ́ Ọlọ́run ó yá lọ bá mi gun máa bá mi gun kára máa ní kí dókítà wádìí ẹ̀ tì kí nọ́ọ̀sì béèrè ohun tó ń ṣe tì gbogbo mẹ́díkà ayé kan má rí ohun tó ń ṣe àfi tó bá dẹ́ ẹ̀tọ́ mi padà fún mi àfi tó bá dẹ́ ẹ̀tọ́ tiẹ̀ náà padà fún ẹ ó yá máa sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ kó rú kiri gbogbo hospital tí ò bá ti gbé ẹ̀tọ́ ẹ fún ẹ ó dandan ni tí ò bá ti gbé sílẹ̀ kò ní bọ́ ní orúkọ Jésù Olúwa ló sọ bẹ́ẹ̀ èmi kọ́. Verse 20, your mouths were filled. Only our mouths were filled with laughter, our tongue with songs of joy. Then it was said among the nations, the Lord has done great things for them. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi ò ní 2020, ó jẹ́ kọrin yẹn tó bá mọ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀, ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹlẹ̀ láyé mi. Ó ní ayọ̀ wọn kún débi pé gbogbo ayé ló bá wọn dúpẹ́ gbogbo ayé ló fojú rí sọ wípé wò oore tí ò tí ì tó ló máa sọ pé jẹ́ ń fọwọ́ bò ayé máa lè oore yẹn ò tó ní mọ́mí àti dádì wò tóore yẹn bá tó ó bò ó tì ta ló lè boyún mọ́lẹ̀ bó bò lóṣù kìíní tó bò lóṣù méjì bẹ́ta mẹ́rin tó bá máa fi di 5 sí 6 iṣẹ́ Ọlọ́run á ta síta kò ṣe é fọwọ́ bò oore tí ò fọwọ́ bò ní tí ò ṣe fọwọ́ bò ní 2020 oye tó kọjá ìmọ̀ mi ní 2020 lórúkọ Jésù Olúwa ìwọ̀n ni mo fẹ́ Olúwa ṣe fún mi máa sọ fọ́lọ́run bẹ́ẹ̀ oore tó kọjá òye ẹ unexpected oore tí ò gbìmọ̀ tí ò ní ìgbìmọ̀ nínú oore tí ẹnikẹ́ni ò jókòó kan tó lè sọ pé ẹja ṣe fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ reka baba ṣèké mama oore tí ò ní ìgbìmọ̀ ní 2020 sọ fún Ọlọ́run òun ni mo fẹ́ Olúwa fi lé mi lọ́wọ́ ẹ̀mí mímọ́ ó yá fi lé mi lọ́wọ́ oore tí ò ní ìgbìmọ̀ oore tí ò ní ìgbìmọ̀ Olúwa ṣe fún mi ní 2020 òun ni mo fẹ́ Jésù Olúwa wa. Hallelujah, thank you Jesus. Olúwa ṣeun ó nítorí pé ṣe bàbá àánú yín dúró nítorí pé ṣe àánú yín dúró nítorí pé ṣe Jésù nítorí pé ṣe o bàbá nítorí pé ṣe àánú yín dúró. Olúwa dúpẹ́ lọ́wọ́ yín o a dúpẹ́ pé ẹ̀yin lọ́ba tó ń gbọ́ àdúrà
a dúpẹ́ pé fún wa ní àlàáfíà àti orí ọ̀fẹ́ láti wá bá yín pàdé ní àṣálẹ́ yìí. Olúwa dúpẹ́ fún gbogbo oore tẹ́ ẹ ti ṣe fún wa ní ìgbà tá a ti bẹ̀rẹ̀ àdúrà yìí. A dúpẹ́ fún ìkólọ wa tẹ́ ẹ ti dá padà lénìí. A dúpẹ́ pé ẹ ti bá wa mú gbogbo amúnisìn ayé wa, ẹ ti bá wa mú fi wọ́n sínú ìdí. Pé gbogbo àwọn nínú ìsinmi tí wọn bá ti mú lé wa lọ́wọ́. A dúpẹ́ pé ràn wá náà lọ́wọ́ láti release àwọn tó wà lọ́wọ́ wa. Lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa o. Lórúkọ Jésù Olúwa gba ẹgbẹ́ wa o. Ẹ̀mí mímọ́ o, àwa paláṣẹ ní wákàtí gbogbo àdúrà wa a rì wọ́n sínú ẹ̀jẹ̀ Jésù. Gbogbo prayer point wa a fi sínú ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kò jẹ́ ká rí èsì ayọ̀ ní kíákíá. Ẹ̀jẹ̀ Jésù kò jẹ́ kí a rí èsì ayọ̀ ní kíákíá. Èsì ayọ̀ tá a máa fi ṣọpẹ́ ní on the 24th tí program parí 14 days yìí. Lórúkọ Jésù ní kíákíá Olúwa jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ̀mí mọ́jọ́ kó ṣẹlẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. I thank everyone of you. Jẹ́ àwọn bí àmọ́ lè kí gbogbo ẹ̀yin tẹ́ bá mi pé ní àṣálẹ́ yìí. Yeah, Sister Falsat, God bless you. Sister Titilayo Adekola, Sister Sherifat Jato, Iyabo Adekanbi, Salawa Rodai, Morakeji Ayangaji. God bless, sorry. Patience Ejomi, God bless you, my sister, Honorable Korimot, Robbie Ojeme, Sherry Olaya, God bless you, Sister Sherry Olaya, Stephen Olaogun, my lovely wife, my princess, Yawomi, Peju, God bless you, Olawale, God bless you. Taiwo Folashade Akinyele, my lovely sister, Ajibike Koka, Ajibishi Koka, Borafemi Aremu, kí ló dé? Ẹ kújọ́ mẹ́ta, happy new year o, ẹ tí ẹ bèrè wa tó, àdúrà wa gbà o. God bless you. Jennifer Wanji, Akim Kola, God bless you. Bodama, God bless you. Kudirat ọ̀rẹ́ mi aláṣírí mi, God bless you. Thank you very much for joining me tonight. Jẹ́ kí n wá àwọn tó wà ní orí ti ministry. Wow, Babajide Olujimi, thank you. Thomas Alamu, Princess Lola Goshe, David King, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, thank you for joining me. Alimat Ajoke, thank you. Elizabeth, àwọn BMS nìyẹn, dandan ni kọ́rọ̀ yín dayọ̀ nínú ọdún yìí. Bia just say, God bless you, my lovely daughter. Sherry Olaya, Ajibise Koka, God bless you. God bless you, Kudira, God bless you. Abia just say, Julie, Embassy, God bless you. Nikki, Adeniyi, God bless you. Thank you, everyone. I'm so grateful. Those on YouTube, thank you. Those on BMS Ministry and my personal this thing, I really appreciate all of you. So as we are going, may the Lord Almighty go before us. May His Spirit guide and protect us. Tonight, mo pa láṣẹ, ohun tẹ́ máa sùn. Gbogbo ìkólọ yín kẹ́ gbà padà lójú orun, kẹ́ tí wá gbà lójú ayé lórúkọ Jésù. Tó bá yẹ pé ní tòótọ́ lèèyàn kan pè mí ní èní, tó sọ fún mi pé prophetess àdúrà tá gbà lánàá yẹn, ogun ńlá ló ṣẹ́ fún mi mọ́jú àárọ̀ yìí o. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún ìránṣẹ́ yẹn, ó yẹ ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe bá mi dúró nínú àdúrà yìí títí di wákàtí bẹ́ẹ̀ ohun tẹ́ máa sùn lálẹ́ yìí, testimony tẹ́ máa pè mí lé lórí ni wípé Olúwa yàdúrà gbogbo ìkólọ mi pátá ni mo rí gbà. Àwọn tó mú dání wọn ní nísinmi àfikún release ẹ̀, wọn ní choice bó ṣe máa rí fún yín nìyẹn lórúkọ bàbá, ó rí bẹ́ẹ̀ fún yín lórúkọ ọmọ Ọlọ́run ẹ̀mí mímọ́ Jésù Olúwa wa. Ẹ pàdé mi ní 9 o'clock again lọ́la ọ̀la ní 6 days of our fasting and prayer. Ẹni tó bá fẹ́ join please join wa, mo ti fi WhatsApp number síbẹ̀ yẹn mi lórí WhatsApp, máa send àwọn Bible verse tá lò during the láti gbàdúrà ká tó pàdé ní 9 p.m. UK time lórí Prophetess Lola Adenuga, BMS Ministry Adenuga, then Prophetess Lola Adenuga on the YouTube. So join me tomorrow by the grace of God. Ọ̀run á wà pẹ̀lú yín, ojú òní tì yín bẹ́ẹ̀ ṣe ń lọ. Olúwa ṣíwájú yín, ẹ sùn ayọ̀, ẹni gbójú orun dójú kú, ẹni tó jórun lálàkàlà, ẹ̀jẹ̀ Jésù bò yín tọmọtọmọ takọtọkọ tayataya lórúkọ Jésù bó ṣe máa rí nìyẹn. May the grace of our Lord Jesus Christ, the love of God, the fellowship of the Holy Spirit rest and abide with us now and forevermore. Surely goodness and mercy will follow us all the days of our life. We will dwell in the house of the Lord forever and ever. Amen, amen, amen. Let us shout 7 powerful hallelujah to the King of Kings and the Lord of Lords. Yeah. Hallelujah, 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 hallelujah. Hallelujah is an heavenly language. God bless you. Thank you, everyone. See you again tomorrow by His grace.